ṣòde o. Àwa mi lábolóde ṣòde òde ire. Àwa mi lábolóde ṣòde o. Àwa mi lábolóde ṣòde òde ire. Báwo náà ṣe máa ń kí wa nílé alárẹ̀ o. Báyìí náà ṣe máa ń kí wa nílé alárẹ̀ o. Mo ní báwo náà ṣe máa ń kí wa nílé alárẹ̀ o. Báyìí náà ṣe máa ń kí wa nílé alárẹ̀ o. Àní báwo náà ṣe máa ń kí wa nílé alárẹ̀ o. Báyìí náà ṣe máa ń kí wa nílé alárẹ̀ o. Tòní o, àríkàdé orí mi àfihàn lọ́jọ́ gbogbo. Ìgbàlódé ṣàǹtà ọmọ bàbá àdékìlẹ̀kùn èmi Àjọkẹ́ olóhùn adùn táráyé ń fẹ́. Ẹ̀yin ọmọ Ògúnmọ́dẹ̀dẹ̀ o, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú mo ní ẹ̀ mọ́ bọ̀ ní gbàgede. Èèyàn ní gọ̀gọ̀gọ̀ mọ́mọ́lé bàbá tó bí. Ìjẹ̀bú nílé bàbá mi ṣe ní kí n mọ̀ bọ̀ níyàbẹ̀ yẹn ni. Ìjẹ̀bú ọmọ èrè ni wá, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún o. Bó bá wù Jẹ̀bú àwọn ẹni ẹni wìnì, bó wù Jẹ̀bú àwọn ẹni ẹni wìnìwìnì. Àyè ló gbà Jẹ̀bú tó fi fẹ́ ní ẹ̀rọ òkú sọ̀dọ̀ àgẹmọ, ọmọ alágẹmọ bí ìjọ wìnìwìnì. Kò sẹ́ni tó mégún wọ́gbó ṣàrà ìbá yín ló mégún wọ́gbó rẹ̀ mọ́. Àfijù Jẹ̀bú ti fọkọ rẹ̀ jà pinna. Ẹ̀yin lọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ ti ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú ló mọ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ ọjọ́ sí. Pupa tó mọ̀ sí òkùnkùn sílé. Ọmọ mo rẹ̀yẹ̀ wò rókò ìgbà tí wọ́n fi rókò tẹ́ ẹ̀yẹ́ ti gungi lọ. Ọmọ ajógbẹ̀rú mọ̀mọ́ ìjógbẹ̀ ẹ̀kọ́ ẹrú ní ìsìnyẹ ẹ̀kọ́ kìí sí ènìyàn. Ẹ̀yin lọ́mọ aládìyẹ ògógó mọ̀gà. Èyí tó lọlẹ̀ èkó orí okùn tó pò lélẹ̀. Adìyẹ bá lókun aró òrókùn aró rẹ̀ díyẹ. Màdùn wádé o, màdùn mádé Ìjẹ̀bú, màdùn mojú gbẹ̀dí ìyẹjẹ. Ìjẹ̀bú lẹ́ ọmọ èrè ni wá. Ọmọ onígbò màdé o. Ẹ̀yin lọmọ onígbò mọ ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò sì dẹni ẹbọra. Àjòjì tó bá wọ gbòòrò wọn sì fi sàwà dànù. Ọmọ aníhun tó ìbò nílé, ọmọ alówó lòdù bí ìyèrè, ọmọ anáwó sílé kẹyìn bó tó dé èyí bó dé lówó òun bá pọ̀ sí nílé bàbá tó bí yín lọ́mọ gan. Mo ní tí n bá ní ìsàsọdùn mo lè pé Ìjẹ̀bú lólówó. Àsọdùn kọ́ owó bẹ̀ nílé bàbá mi. Owó ń bẹ nílé bàbá mi. Ìjẹ̀bú ńlá ọmọ èrè ni wá. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé mo ní ẹ̀ mọ̀ bọ̀ ní gbàgede. Àní ẹ̀ mọ̀ bọ̀ ní gbàgede. Ọmọ anáwó sílé kẹyìn bó tó lé o. Ìjẹ̀bú ọmọ èrè ni wá. Màdùn mádé Ìjẹ̀bú, màdùn mojú gbẹ̀dí ìyẹjẹ. Òṣàjẹ́ dàbí onílé Ìjẹ̀bú náà fi pé tọ̀jẹ̀bú owó. Ìtọ̀jẹ̀bú owó, kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, Jẹ̀bú owó, Jẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ṣe bó lówó níwọ̀. Ìjẹ̀bú ńlá ọmọ èrè ni wá. Ọmọ àṣàlẹ̀ jẹjẹjẹjẹ bí ẹni òrobìnrin rí. Bí ogún bí ọgbọ̀n ayá ń bẹ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ káfọ́ pàwọ́ káfọ́ òjẹ̀wà, ká sọ pánú ká sọ òjẹ̀nu, ká wá fò gèdègèdè ọwọ́ wa méjèèjì wọkọ̀ délé sẹ́rí ni. Ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó, ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ tí ń ṣe èjìgbà lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀, ògèdègèdè ọlọ́kọ̀ iye, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń ta yẹbẹyẹbẹ létí omi. Ìjẹ̀bú ọmọ èrè ni wá. Màdùn wádé Ìjẹ̀bú, màdùn mojú gbẹ̀dí ìyẹjẹ. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún o. Ẹ̀yin ọmọ alárẹ̀ mo ní ẹ̀ mọ̀ bọ̀ ní gbàgede. Àní ẹ̀ mọ̀ bọ̀ ní gbàgede. Kẹ́ wá mọ̀ gbọ́ wìrìwìrì lẹ́nu akọrin ọba. Bẹ́ẹ̀
mọ̀ mí ẹ̀ sáǹgbọ̀n ẹnu mi kẹ̀kẹ́ lílo orúkọ tèmi jẹ́ apèdè mọ̀ pé tàná ìgbà lórí ìjàntàn ọmọ bàbá Adékìlẹ́kùn àfọ́tàmọ́jì ni mí kókun mọ̀wọ́ lu àwọn àjẹbù lọ́mọ èrè ni.